bá mi pa Lábíkẹ́ o. Àbíkẹ́ dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi, ìwọ gangan ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Àbíkẹ́ òpó tó mú lérò, aṣíwájú fúnra rẹ̀, igi lẹ́yìn ọgbà àwọn òbí tó bí lọ́mọ. Ikúnukú ìkúléwé, kélédùn àhọ́bá dániwáyé, kó jẹ́ òdàgbà kòdògbó nílé ayé, kó má ṣèyàn kú nílé ayé tó wá. Alábíkẹ́ o, òrékè lẹ́wà èyí fún jòwó ẹlẹ́yin jẹ́gẹ́, ẹni tí ó wẹ̀ tó ń dán, ẹni bí ọkàn Olódùmarè, ẹni Olódùmarè fi ìfẹ́ dá. Àbíkẹ́ ṣá ni mò ń kí hun. Àbíkẹ́ o, Àbíkẹ́ owó, Àbíkẹ́ ọlá, Àbíkẹ́ tí ń ta ikú balẹ̀ ọ̀rọ̀, òrékè lẹ́wà obìnrin, àfijọ́ àdàbà tí ń jẹun láàrin àṣà, àdùnbárìn má tòṣì, onínúure, oníwà ire, ọlọ́kàn ire, aláyé ire, òrékè lẹ́wà, àbùpélé sójú bí egbin. Àbíkẹ́ ò mà ní pélé lójú, ẹwà ojú Àbíkẹ́ ló dàbí ìpele. Àbíkẹ́ lẹni ọkùnrin kò lọ́nà, tó ń relé tóhun ti bànújẹ́, tó ní bẹ́lẹ̀ yóò bá lè jáyẹ ẹni, a sì jálè ẹni ni. You are the charming one tí wọ́n ń pè Lábíkẹ́, dákun wá jẹ́ ìfìyẹn gbalẹ̀ àwọn bàbá rẹ lọ. Bẹ́bí wọ́n lọ́mọ Ìwó Olódò ọba, ọmọ àtẹnigbọ́lá, ọmọ àtẹnigí tó gbọ́ rẹ̀. Ìwó Olódò ọba, ọmọ akáwé sowọ́, ọmọ akábí sọ̀rọ̀ ni wọ́n ń koríkìlì àwọn bàbá rẹ̀. Ìwó onílẹ̀kùn, bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ ni bàbá yín fi délé. Bíbí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Èwo tí ó di dẹ̀rẹ́ pé, tí ó di dẹ̀rẹ́ pé tẹ́nu rẹ̀ ká kó roboto ni. Òrìṣà méjèèjì Ìwó o, wọn kì í jẹyán, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ ni. Balẹ̀ bá tilẹ̀ ogun náà mi tọrọ lọ́wọ́ ọba, ọlọ́tún ní Ìkòyí nìyàn mẹ́rọ lọ fà o. Ìwó ni ọmọ òló láti ń sá kẹ́kẹ́, Ìwó ni mí ọmọ òló láti ń ka àbàjá. Àgbéni wọn kì í gbowó là lọ́wọ́ ẹ̀yìn, ẹni bá gbowó là lọ́wọ́ yín gbèrègèdè lábẹ́ ń gẹrù wọn lọ́wọ́. Níbi nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ó yá dákun wá jẹ́ kí ọ́ ní kì í yanu. Mo lè lẹ́yìn lọ́mọ dákódákó, mo lè lẹ́yìn lọ́mọ dábòdábò, ẹ̀yin lọ́mọ dákọ̀dábò, ẹ̀yin lẹ̀ gbókó ńlá renú bẹ̀lọ̀ rí dá. Níbi nínú ilé àwọn bàbá rẹ ni, ọmọ òjáwé tutù podò dẹnu, ṣá ni wọ́n ń koríkìlì àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àbíkẹ́ dákun mọ́ gbọ́, ìran Oníkòyí ni ọ́, nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìkòyí ẹ̀ sọ ọmọ àgbọ̀hán yùn, Ìkòyí ẹ̀ sọ ni ọ́, ọmọ adílé kógun ó tó dé, ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ súnmi lọ. Ìjà àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí ẹ̀ sọ wò mí. Bébí wọ́n lọ máa sọ gbódìlé, ọmọ aṣọ gbẹ́dì ìgboro, ṣá ni wọ́n ń koríkìlì àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan rèébi kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abímbọ́lá Ìtara Ìfẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.